Sele to ma n sele nle aye o e ku amojuba mi na ki yin pe e ku ile tori pe aja lo wole ti o kago o dara amuso agbuntan bayi lo wole ti o kago o dara amuso ba ba dele ba le lela koko ki elegbeje ado ba ba si dele atele lela koko ki elegbeje ilekeleke japoti mo mo ki yin lokunrin mo ki yin lobirin o mo ki oba nle yi o mo ki joyo mo kori ade mo si kase edi nitori pe oba bayi lo nilu baale lo ladugo olorun oba mi oke to ni bi gbogbo mo se kabiyesi o ngbogbo bi te wa mo ki yin eku ajale lori eto ta ti pade ara wa na ni ta ti ma n gbora gbadun ara wa le ise alalubarika ABN TV News ni Texas te ka le ise nbe nipinle osun lo osogbo eja mo pe ba ba n so fe eyan ko funra ifunra ti yin ifunra temi ki gbogbo wo le fi gbele aye gbadun ni ta ba n so fun arole oba pe dakun mo de sejo majobi nbi ti won o ti feran re o an pon le ni o bi o ba duro joye elomi o duro je ani ka mo gbojo olojo lo ki gbogbo owo funra ka mo ba ji so fin aye e je ki gbogbo owo funra tori pe paso funra pasa jana ajo funra ajaji boni ni o funra o le ni oko e je mo pe be aye ba ti mo ba se fo bage bage ti si la se ju ko re ibi akiri bi aye ba si wa dorun kan bayi ni o so bi gbogbo owo ti fokun si isele ti sele sa mo ka fe je ke fi funra ni en to si ba si sele si to moro re wa fun ba be funra ba na eyin na ngbiyanju mo dupe lowo gbogbo yin o ba ti peju sodun to koja ta fi rodun titun yi na laajo peju sodun yi latujo rodun titun to n bo lona e sami witi witi won ni fe lomi se wa ninu odun ta wa wa yi o idunu ibukun aluyo ogun nla laajo fi se o to fi je wipe mun te ledua ni re re fun wa faye wa ninu odun ta wa yo kuku wa si muse to fi je pe pinu olorun ni rere gbogbo wa la foju ri se o si te wa lowo e sami o be ba gbon ta mu wa lale toni e mo ko ye ki gbogbo wo funra o elomi o ma lo le aye iyawo le yin fefe o ye ke e funra ile kan le yin fe gba o ye ke e funra e fe ra le sibi kan ke kon le be ni e funra o won le ti wa se tan pe e tin pa le ru yin mo le bi te wa tele e fe ko lo le bi kan mo ni ke e funra be ba gbon ti alagba oluwa da mi lare to ba mi so e mo ko ye ke e funra mo ni se ti sun e lorun ke peru akoko ipopo egbe egbe to e funra alagba oluwa da mi lare ba ti fe pari odun yi ba ti pari odun to lo yi enu mi ago ba ti pari odun to koja ta lo tan yi lala gboluwa da mi lare to mi wa won lawon fe je ki n lo to sele sawon awon si fe je ka yo gba won yanju mo ni baba e mu wa yanju yanju po n ta fe na nbe lori afefe o mo po awon sele to sele ta fe fi tusu de sale koko fa won eyan o po àwọn ìṣẹ̀lẹ̀ tó sì ṣẹlẹ̀ sáwọn ọmọ adarí ohun tá a fẹ́ pobi tá a fẹ́ yàdùdú rẹ̀ mo ló pọ̀ bàbá wọn ní ọlá olú ọmọ adúrójà bàbá ẹ̀ fúnra ẹ dákun ẹ bá wa tètè ná
awa fe mo ru igbese to ye ka gbe lodun titun mo la ti wo lodun titun tan won ni ko ti loju won la won ke ka dakun ka dabo mo ni da aba be gege ati takanda lowo a bere si ko tan alagba oluwa da mi la re ile won ni o tin sele sa won lowo lowo ibi n ba gbo emi na bi pe se ti sun enu run ke peru akoko ikoko e fe pe to e funra won nu tin ba won fira lowo lowo yi tin ba ri won ni o mo pe nkan kan ina si jo lo fa mu koko mo ni baba e na be je agbo won la won lodun to lo lohun lodun 2019 iyun le duta won ni ise funi so la won se o awon ka fin kata won ni ngba ta won si se funi so ibi wardrobe anga awon kitchen chair la won se awon center table awon dining table la won yan laayo ta won si mo won la won wa ti niyawo ni odun 2029 yi won ni igba tawon o ti niyawo lodun 2019 lawon gbe yara kan soso yara kan tawon si n gbe leduta lodun 2019 yi won ni bawon ba ti lo bi sarai bawon ba so pe ko sowo lowo awon kawon o mo ti de bi ise ni alaje o wa bi won o gbe center table fawon won ni kawon o ba won se serve bi won o se serve won kan desk omo school teyin pe locker bi won o se yun won be won laga timutimu ti won fi n joko nle won le moye awon wardrobe tawon lo ma n se nu flat awon oloyibo mo ni se ti nu won lọlọrun si bu pa won tawon fi se igbeyawo won lawon tun wa se igbeyawo tan ibukun ọlọrun yóò dáwọ dúró lórí isẹ àwọn mo ní kí lohun tó wá ṣẹlẹ̀ gan tẹ́ ẹ fẹ́ jẹ́ ká wàá gbọ́ káwọn èèyàn ó fi funra ibi tá à ń lọ ni ni mo fi pàkó rí ẹ funra ta lẹ́ẹ̀tò níní sọdún tó kọjá ni kí n sọ pé ṣe ló fa sábàbí ni àbílé tí mo gbà lọ́dún tó kọjá ẹ gbọ́ alàgbò olúwa dá mi láàyè ló bí mi béèrè yìí mo sì fẹ́ fi ṣàkórí ìyẹn fúnra ta lẹ́ẹ̀tò ni sọdún tó kọjá ni kí n bí ni sọdún tó kọjá ni ò fọ́re ni àbílé tí mo gbà lọ́dún tó kọjá náà ni ò padà fọ́re tí n fúnra ẹ̀yin náà ní ẹbẹ́ ẹ bá gbọ́ ẹ̀mọ ilé tó yẹ kẹ́ ẹ múnú méjèèjì nípa ìtàn olúwa dá mi láàrin alàgbà ni wọ́n ti bímọ wọ́n ti níyàwó wọ́n ní sẹ́lẹ̀ táwọn gbà lọ́dún tó kọjá ni káwọn ó sọ pé kò fọre fáwọn ni àbí káwọn ogún sọ pé ọdún tó kọjá nítorí pé bàbá wọn ọdún tó kọjá kòrónà fáírọ̀sì ń bẹ́ ńlẹ̀ covid-19 ẹ̀sàs yóò gbẹ́yìn ló lè dé nàìjíríà sọdún tó kọjá ni káwọn ogún ni àbílẹ̀ táwọn gbà lọ́dún tó kọjá ẹ mọ̀ pé méjèèjì ti lọ́mọ́ra wọn àfòmú ò sì ní gbòǹgbò gbogbogi ní bá tan ẹ gbọ́ mi dáadáa n dá àjọ gbéyẹ̀wò lálẹ́ ẹ̀tò ní rèé mo ṣe ní kẹ́ẹ̀mọ́ tí ì sun ń bẹ̀rẹ̀ ọdún tuntun ẹ kú kalẹ̀. ẹni láà ni olúwa tí ayé púpọ̀ púpọ̀ nílùú ọlọ́run wa ni ó fẹ́ ìwà mímọ́. ẹni láà ni olúwa tí ayé púpọ̀ púpọ̀ nílùú ọlọ́run wa ni ó fẹ́ ìwà mímọ́. àmọ́ ọlọ́run lè yàgò nínú ààfin rẹ̀ dídára ni kò ìtẹ̀dùn ọlọ́run padà láíláí.
Abileti mo gba lodun to koja ni kin soro si pe ko fore ibeere to lagbara le nbi mi alagbulu adami lare o na mo nbi yin won ni lodun to koja ohun lodun 2019 se gbagbe la won gba le yara kan olorun oba mi o ke si sile ku fun won ni di ise ka fi tata tawon yan layo won na won de ni ibukun ninu yara kan yi mbe la won ti gbe yawo ta won si ti bi mo won ngba ti won wa fe so mo loruko la won ara ile wa pe won se pa la golu adami lare yara kan ilo wa bo lorun ti do olohun to yara kan ilo wa lo ti se gbe yawo ta lo bo ni so ni ana re bi o ti gbe tan meji lai se te wure abo toro yawo bi mo leyin gbe yawo yara kan ilo ngbe so nu to ri mo yara eni lawo gbe ile itu awon lara ni awon ya be eyan ba ti ni yawo ba bimo to ba gba ru ma pa lo yara meji ko le wo e ko jade nu ile yi awon alejo o ma wo wa won ma wa yawo re wa se bi yara kan na loju alejo ni yawo re o ti ma mura ni abi won na ba lo wo lo ba luwe bo ba wo yara be lalejo se ni ko bo ta ni won o si laga ibo lo ka ga si iwo re lo si nse aga fun yen se ka ri ata lo yan layo won la wa wo pe a je pe a fi ni pe ni a fi yan pe yan ni mara oko wo ba nte wo lu o ka won mo ba daro oko tin san ba nte wo lu won la wa wo boye ka won sa anu ara won o ka won lo wa mo pa lo gba awon wa le ni le bi ta won wa e yara kan dondo ta won lo seku awon be babo ni le babo ni ah yara kan ta fi rent fun o Oluwada mi lare loku awon wa boju ta la won lo gbale se gbagbe pe 2019 ni won bimo la won eyan gba won eyan ju ki won lo gbale won ni bo ti di osu sere iyun January 2020 la won ti lo san wo le la won si ko lo le be yara meji te n pe ni ru ma ba lo won la won wa mu o awon gbale ohun ta awon kunle eje mo pa won ni won se daaga won ka ga be won se cutting gbogbo ti won ra ti le fi njoju won fi sibe awon electronic won ko be won la won ko dele ohun ni January 2020 lodun ta lo tan won lo wa di pe awon bere si lo shop awon ta won tin se carpenter furniture to je pa awon eyan gbagba fa won riri se n lo ti o dawo duro won gba to di osu meji gerege tawon dele ohun ni nkan senu re fawon mo won ni gba to di maashi gbogbo awa ta wa lori ede Nigeria se maashi gbogbo ti COVID-19 bere won ni awon orise gba mo won lo wa di wipe sọọbù táwọn ó ti ṣiṣẹ látàárọ dálẹ wá di ibi táwọn ṣèbùsùn sí táwọn ń sùn sí ibi iṣẹ wá di ilé oorun fáwọn wọn ní gbogbo àwọn tí wọn rojú àwọn ńlẹ ládùúgbò ibi táwọn ti ń ṣiṣẹ táwọn gba sọọbù sí wọn mọ bẹrẹ sí pàlú àpagbè àlú àpamọ fúnra wọn wọn jọ dọrẹ ara wọn ẹjẹ mọ pé bẹẹyìn ò bá ti níṣẹ yóò padà níranú wọn náà wá bẹrẹ sí jọ ń tàkùrọsán bẹẹsì táwọn pè ní wọ bẹẹsì ó wá di tọkì bẹẹsì tó jẹ pé iṣẹ làwọn ṣe ń bẹ ó wá di ilé eré ó di ilé ẹjọ
agbagbe agba oluwa da mi lare ngba ta la agba yin soro won ni baba e fura mo ni mo ngbo won le je mo pe gbogbo electronics ta won ko de le ibi ta won ko lo ila won tin ta je un ko kan won ni ka won ma tan mi won ni tata kuku iyun machine ta won kun ta won gbe de be won la won ti ta ibe limi ti bere bere pe talent to ni leyin won lo birin ni won ni njo meta mi gari la won mu fun njo meta won ni njo ta won ba de ta re si lo ni ni awon to jo birin o de iya lan lady yo so pe e tu ti de ta re si ah onilegun o de ta re si alejo ni de ta re si won ni le ta won gba e ba won ba lu record awo ojo ade tabi ti mi osun koya tabi pasuma tabi sani ade to jo mo orin won ni ba iya landlady yu so pa won la won bu won loro awon wa njo ifunra pe ojo ga se ko ojo ga te eyan ati ro wole egun ati ro jade won nu to fa beere awon gan re odun 2020 ni gbogbo agbaye gbogbo wa la mo ponu odun tan ni amo won ni ko ye ko buru to ba yen fa won la won se wa bere bere pe kin ba won ba won ara ile tan ba gbo tan aye awon bo tin fi funra pe sodun 2020 ta lu tan ni o fore ni to ra won fe funra o abile ta won o sese gba lodun 2020 ta lu tan yin ni o fori fawon won le kan la won sa wa 2019 le gruta to bi je pe gbogbo ba won tin lu nindu gbogbo ba won tin ta bayi ninjo won le dakun o baba e funra tin yo ni ta o bi guguru to fi binu ja da ya de nu agbada eh o won ni e dakun e saanu awon mo le mi kon mo saanu yo olorun ba mi o ke ni saanu fe da ba wa ba saanu yin bo lohun o ba saanu e da kilo te da le se mono ta wo si ni pe baba ba de ile ise wa lebi ntv eyi to wa ni ipinle osun lo osogbo a fi ranse si Houston ni Texas lori ile America imi ti olu ile ise wa mo si ma wo awon eyan o si ba wa lanfani lati dasi pe sodun 2020 gan ni o fore ni abile ta won gba ni o fore eyin ko lori eto efunra na lewa e ma je ba mi to ara o ti o se dawo le obo ke to ta kan obo ti ta pupo ni ile ise mu imaworan ABN TV channel se se agbekale eto won yi te ma je gbadun re ni gbogbo gba efura lalale ojo aiko sunday lago mokanla ale ati ladugbo oro laaro ojo saturday ojo abameta lago mokanla aro gbogbo akoko ta so ti texas ni lorilede america ni bi te ti ma ba olu ayan pade te si mo je gbadun eto na imisi presenter wwip baw ola oluwa duroja fun ekunrere alaye ele pe olootu soju opo yi +234 8136 644 886 lekan si +234 8136 644 886 ele kan si won ni YouTube ABN TV USA tabi www.abntvnetwork.com gbogbo eto yi lo kun fun ewa ede yoruba ati iriri aye e mama to foniru o foniru o e kaabo lori eto efunra naa lewa iran obe ni nbe su iran atẹrẹsi awon maa yi ena e je mo pe e ma ni ka mo wo ohun naa laani deba awa ti dokuta odo ti n fi gbogbo ogba tobi e ma je n tan yin be e ba gbon bi se wa alagbo oluwa da mi laarin ni n soro won lawon tatata kuku àwọn ta gbogbo tv rédíò gbogbo táwọn ní wọn ní mátíráàsì táwọn fi ń sùn nìkan fóòm lẹ́yìn pé wọn lòun làwọn ò tí ì ta wọn ní kí ló lè tẹ́lẹ̀ àwọn títí ń gbéṣẹ́ fáwọn àwọn ò rí wọn mọ́ wọn lọ́kàn àwọn máa ń balẹ̀ báwọn ò bá tà látijọ́ monday di thursday àwọn mọ̀ pé ńgbà tá a bá bọ́ weekend àwọn tí ó sàn ó sàn án wọn ní nǹkan dígágó dígàgà máwọn o nǹkan ní dígàgá kò ní dígàgà mọ yín ẹni tó sì dímọ ọlọrun ọba mi ò kí ó fàyọ ẹ gbọ bẹẹ ti ń bọ yìí
ki le ro pa lagba Oluwadami lare ki le ro ko le se won ni yawo awon tin kun ki lo nta wa le gan wa fun ba de ta re si iya lan le di o so pe lanle di gan o de ta re si alejo ni de ta re si egbo atamelo ni won de si re si iyawo ato ko je omo kekere won gbe da won ni ba won lu awo orin iya lanle di o so pe won la won wa fe kokun le gan ko so wo ta won o fi gba le mi si o tan akara mo lori akan yo mo degun o abugeda ku isede oguti isori ile afori igi egbo be ba gbo be tin gbo yi ki le ro pe alagbo oluwa dami lare le se ile wo le yin na fe gba odun wo le yin fe wo te fadura ti ise wo le yin fe se te gba padura le kokko fi bere te fi pin le re oko wo le yin fe ni o te ni ki won ba yin fadura bo iyawo wo le yin fe e kokko fadura si odun ta wa jo wa yi o adura na ni gba agbara ko o esi wo le yin se ko se si te eyan se laye ti o ladura nu be ba lesin abalaye won sadura nbe be ba dodo awon gbagba awon mi won o ti e ni gbagba n petele mo ri oke ni won gba lo pe baba tudo ke ara ye gbagba daada e je mo pa won kan won en tun gbagba nile lasan won o te awo le gbagba si ledua ni o si n gbo awon kan o si n gbagba ko won mu te si buda ni o ya awon afa wa won o fi gbagba na ni odun titun ti gbogbo wa jo wa yi e je a jo fadura pin le re ise ta fe se je a kadura bo koro wo mo ba da bi alagbo oluwa dami lare ti o funra ti won sese wa n bi wa le re pe si odun 2020 ni ka so pe o fore ni abi le ti mo gba ni o fore eyin ko ibe ba fe fateji se rese salagba oluwa dami lare be ti n foro aye won funra lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lórí ẹ̀rọ móhùnmáwòrán yìí lẹ́lánfààní láti pè sí ó pẹ́ tán alẹ́ ìjọ àjẹ́ orúkọ tèmi ò yípadà ọmọ yìí àbúrò yìí olólùfẹ́ ilé mi ọ̀làlúwọ̀ máa dúrójà ìjìsọ̀ sí rí onílé obì wwip world wide inspiration presenter àpòlò ìtìtún bí ìdọ́lù àbámásà òní of africa ló ní gbogbo lẹ̀kílẹ̀ tẹ́ ẹ bá ti wà pátápátá nínú ọdún tuntun tá a wà yìí ẹ máa fúnra. Jehovah ti ba mi se o nika aye fele oja e mo e Dr. Group on the beat all right now Jehovah ti ba mi se demi o I am a winner o ti fun mi loro so loju elego e mo be ti ke dance mi o I go dey jubilate he don better my life o I go dey celebrate Jehovah ti ba mi se demi o I am a winner o ti fun mi loro so loju Jack on the moon, Jack on the go.